fọmọlẹkọ to poju owo nile eko to lawon eroja eko mọlẹkọ to ye koro Attaofeeqq Billahi AB International School la ni aforere ese ti gba wa o ni eko to ni pele daycare nursery primary ati secondary yeah, and boarding ni o won ni boarding facility bi igba omo sun sabi awon obi re pelu awon alamojuto atoluko to mo se won bi ise awon yara akawe to wuyi awon ohun elo ikeko to yaranti bi lab library computer lab anfani excursion lo sile okere bi australia ati be be lo ninu ogba yi kan na lati ni arabic and islamic school ni bi awon omo tin bo mi mo kewu mu ni role atopin ose Attaofeeqq Billahi international school kale si sende village agbegbe bale akitayo ibadan ife expressway ibadan ipinle oyo iroyin ayo lati office first fakhar soliheen ipinle oyo seyin obi to foju sun ati momo yin wa le we Attaofeeqq Billahi sugbon ti oda owo fe ko rewesi okan ba yin ohun ti bile eko yo se won lowo to bo tile je pe gbogbo owe ase re lo pe gege bi ile eko to gba se gbonte ijoba edinwo ida ogun 20% discount ti yo le feyin obi lagbegbe bi ile eko yi kale si bi koroboto adewumi baale oniyanrin masopa oluwo okewusi elegun ati ajia office fakhar soliheen ipinle oyo gba pe gbogbo lomo ni won egbe anfani yi kale omo ti wa na le begbe pe ojo tuesday 29th august lojo entrance exam ile eko secondary wa e wa fo ko le loni ninu ogba ile eko wa abi ke pe sori ero 08033733166 ati 08055317047 Attaofeeqq Billahi AB International School oriri omo yin lo je wa logun. Assalamu alaikum gbogbo yin laki watujahiduna fi sabilillah jowo Billahi Taofeeq Islamic Mission Worldwide Incorporated Australia pelu ifowosopo office of the first Fakhar Soliheen of Oyo State lo pe gbogbo eniyan ti bi ayeye olopo merin ototo akoko eni kowojo fun first Yoruba Muslim Community Center toni masala sin la jimo central mosque ninu ni Sydney Australia ikeji ni walimatul Quran ojo bi anabi mauludin nabi lo si ìkẹrin ẹ láyẹyẹ ìwé ńlá wà ní àti fúnni lámì ẹyẹ ọjọ sátidé ọjọ kejìdínlọgbọn oṣù kẹwàá 28 October 2023 ló máa wáyé ní Campbell Town Civic Main Hall 91 Queen Street Campbell Town Australia olùgbàlejò ni Dr. Ali Imam Sheikh Ali Khaleefa Ali Mudeer Taofeeq Adewale Kolapo KAREEM first Fakhar Soliheen ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n tún jẹ́ chief Imam Wabillahi Taofeeq Islamic Mission Worldwide olùgbàlejò àgbà ASheikh Ali Khaleefa Ali Kubura Sherifu Din Adekunle Akeusola Hana balógun oníwà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti United Kingdom bàbá àwa ọjọ́ náà pàdé láti sheikh alhaji muhyiddin kọ́láwọlé náà jimdin alekubura amirul wahizin ìpínlẹ̀.